Lamonuo. Nini labore. Adi abogo. Adi abogo. Adi abalabolu ni be. Ká máa ra mi lewa. Lórí bí kankan bá ilé sí àbúrò mi, àbí kò ṣe mí orúkọ yín. Ẹnikẹ́ni tó bá wá jáde ilé mi, a jẹ́ pé ẹ̀jẹ̀ rẹ̀ la ó fi rúbọ àjàǹkóló. Ìgbà yìí ikú wà lóde, táàmù wà lóde, tí ìlú kò rojú kò ráyè ìgbà yẹn rẹ̀ ìwà mọ̀ pé máa jáde lọ́ọ̀dẹ̀ tiwa ẹ̀bẹ̀ lọ́kọ́ rẹ̀ yín. Ẹ wọlé, ẹ mọ́ kó bá mi. Jésù torí àfọ́jú ojú fi kú. Ọjọ́ kan bẹ fífa ọgbẹ̀rún tọ́pẹ̀lú ọgbẹ̀rún ìyàwó lọ tí ò ní jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ náà lé mọ́ kúkú pa mí o kúkú pa mí. Adúní. Gbogbo ibi tí ń bá ń bẹ̀ ń bẹ̀ náà rẹ̀ sí bí ọ̀. Afẹ́fẹ́ láyé o. Ṣé ò rí bó ṣe ń fẹ́ lẹ́lẹ́? Obìnrin láyé o. Abẹ́ ò rí bó ṣe yí o. Oyi birikiti, oyi koto bí ẹni takoto. Ibi tó yí sọ́dọ̀ rẹ̀ nù mọ́. Ibi tó kọ sí mi ò mọ̀. Obìnrin láyé o. Ibi orí máa dé. Ṣàlàyé ibi ẹsẹ̀ ń gbé dáre ẹ̀dá ò lè sọ. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbò kọ̀ọ̀kan. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbò kọ̀ọ̀kan. Ayé lòun jẹ́ oníjìyà. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbò kọ̀ọ̀kan. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbò kọ̀ọ̀kan. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbò kọ̀ọ̀kan. Ayé lòun jẹ́ oníjìyà. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àdìgbò kọ̀ọ̀kan. Gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu ọkọ mi nítorí ìyá rẹ̀ gbọ́ nítorí fìhàn lè lé ọkọ. Lèbí wọ̀ lọ́mọ olúbí ará tápà lé èkó wọlé bí ọya. Àwọn òkú tápà sòrò fi àyè tápà sòrò gbà. Mo ní bí tápà bá kú owó tútù òwú. Ọkọ tó ní wá fárá oyin lọ. Òtútù òwú dọ̀pọ̀ afárá oyin dọ̀ wọ́n. Ọmọ olúbí ọmọ kú lọ́dọ̀ àárín bí ọmọ kú lọ́dọ̀ àárín kọ̀kọ̀. Ọmọ kúkọ̀ òkùnkọ̀ tí sọ lọ́dọ̀ tó sì mórí wá. Onígbòrí mu lọ́dọ̀ òní kú wọn pọ̀ mu. Táńlẹ̀ kàtà ń lẹ́kọ̀ọ́rọ́. Onítàǹdì dòbòdé omi ìpákùn. Dòbòdé òde lárùn tẹ̀lá o. Omi afẹ́fẹ́ lẹ́ni ń gbé ní lásán lọ. Ìwọ ọlọ́mọ gbé, ìwọ ọlọ́mọ gbé. Ìwọ ọlọ́mọ gbé, ìwọ ọlọ́mọ gbé. Mébọ́mọ lè lè gbéyàwó. Ìwọ ọlọ́mọ gbé. Afọwọ́bọ̀tù tọmọ lára. Ìwọ ọlọ́mọ gbé. Ṣẹ̀ǹgbẹ́ dáre ẹ̀dá ò lè sọ.
ẹ dákun ojú máa ń ṣègbéyàwó ní èmi báyìí. Ó máa gbá o. Àyíkẹ́ ìwé. Ó tó ní òun ẹgbẹ́ èmi ni Àríkẹ́ àti Àkànní ṣègbéyàwó. Bí n bá mọ̀ èmi náà bá ti bóde àbátijọ́ máa dárí yá. Ẹ wá mọ̀ nǹkan, ẹ fún mi ní ìṣẹ́jú fún mo ní ẹ̀bùn tí mo fẹ́ fún wọn. Mo dé pa ẹ dúró yé ẹ nígbà mọ̀. Ó tó Àríkẹ́ ṣó orí ọmọ ogun ọwọ́ mi kó o fi ràmàyà tó bá dáa fọkọ rẹ jẹ ọkà tó bá dáa kó má ní kókó nínú ẹ̀bùn tèmi rèé fún ọ ìyàn máa ń tọ́jú ọkọ ni o ò ní dààmú o tọ́jú ọkọ rẹ o tọ́jú ọkọ rẹ o Àkànní tí mo dẹ̀ ń wò yójú rẹ̀ máa fẹ́ tọ́jú ẹ̀ dáadáa o ẹ̀bùn pàtàkì tèmi rèé fún ọ. Àsùngbàdé ẹsẹ o ẹsẹ ẹ̀yin náà máa rí kò dìrò sí o. Àṣẹ. Ìyá mi. Ọmọ onílé ọlá. Ọmọ ajíjú egúngún lóde ìyàwó nítorí owó. Wọ́n láwọn bàbá yín ò lójú tì. Wọ́n ní bẹ́ẹ̀ ni lóòótọ́ ojú ìtìná alẹ́. Wọ́n nítorí pé kò sí ní tó tì ní lójú jà ìlówó lọ́wọ́ lọ. Ẹ ṣeun ìyá mi. Ẹkún àpọ́nlé mi. Aṣọ yìí ti yín náà ní fàyà. Àṣẹ o ọkọ mi. Aṣọ yìí tiẹ̀ náà sì ní fàyà. Sórí yìí tó mẹ́nu bà ni ó tún wá tún jẹ́ sọ̀rọ̀ ilẹ̀kùnrẹ́rẹ́. Inú mi dùn pé wọ́n náà ń bẹ ń lu ìlànà òde. Orí ń tó ṣẹlẹ̀ níbi ìgbéyàwó Níníọlá. Orí pé ó dùn gbọ̀ngbọ̀n kan sí i. Àbúrò ọmọ pa. Bẹ́ẹ̀ ni ìyá mi. Ó yẹ Níníọlá tẹ̀gùn lókè. Ìwọ náà rí bẹ́ẹ̀. Bí èmi náà ṣe wá fẹ́ kọ́ yẹ ọ́ lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ nù. Mo fẹ́ kí wọ́n mọ̀ pé èèyàn ńlá ní í ṣe nǹkan ńlá. Nítòsí lè múrù lérí ń wá sí ìmúṣẹ. Ó ní kó fojú lẹ̀. Tó ọmọ kan tó ní láárí tó jojú gbèsè tó dùn ún wò tó dùn ún rí tó yẹ èèyàn lọ́mọkùnrin tó dáde wá ń léere tó tún wá ló lọ tó tún níyì nítorí lè múrù nǹkan bá ń wá sí ìmúṣẹ nù. Ó ló lè mú káwa náà ṣègbéyàwó rẹ̀ kí lé ó gbọ́ kọ́ náà gbà
ká fi lé pọtí ká fọ̀nà roka kí wọ́n mọ̀ pé ní ńlá ń ṣe nǹkan ńlá nù ìlú yìí dákun ọkọ mi o. Ó bá wa jẹ́ bẹ́ẹ̀ ìyá mi wọ́n ṣèlérí fún yín wípé ń ṣe ọjọ́ náà lọ́jọ́ má lè gbàgbé nínú ayé mi. Mo dúpẹ́ orí mi ó ṣeun o orí mi sọre mo dúpẹ́ ọkọ mi ọjọ́ náà sì pé yóò kó bá láyé bẹ́ẹ̀. Àsùnkún gbàdé. Mami kan máa ṣojo ibi orí máa dé ẹni ṣáláìdé. Àsùnkún gbàdé. Mami kan. Ẹ kú iṣẹ́ ìyá wa. Ìyá Gbadé. Ibi orí máa dé o ẹni ṣáláìdé. Àyìnlá oníṣòwò. Ìyá wa. Ọmọ pọ́jọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú o. Gbogbo lè ń kọ́. Gbogbo ilé ń bẹ dáadáa. Mọ́ọ̀mí rẹ̀ ń kọ́. Wọ́n wà. Ìyá Gbadé, ìlú wo lẹ wá ń gbé lágbègbè yìí? Ọ̀nà méjì. Àwa náà ń sọ ọrọ̀ ajé wá àárín ni. Oye Elédùwà lè síjú àánú o. Àwa náà ká sáré nǹkan mo fi sáré di nírú tí. Ọjà kò burú, Elédùà síjú àánú gbogbo wa. Àmọ́ àbí iṣẹ́ ìlú. Ọ̀nà méjì ọjọ́ ti fẹ́ kàkàrí sọmọ pé ẹsẹ̀ tèmi ò ṣe kélékélé bíi tiẹ̀ mọ́ jẹ́ ń tètè mọ́ tẹ̀síwájú. Àmọ́ nípàdé ayọ̀ ó bá kí mọ́ mi rẹ o bá kí aláṣà náà bá délé pé mo ní ó kí wọn dáadáa o Ọlọ́run ò ní kàtúrí wa o. Ọ̀rọ̀ Elédùà ìdẹ́ màá ní kí Elédùà jẹ́ kí ẹ lè máa ró ọmú lọ sẹ́nu gẹ́gẹ́ bíi tèmi Àyìnlá. Bá rí bẹ́ẹ̀ Elédùà àti jẹ àti mu mi má jẹ́ kó ṣòro fún mi o. Ọlájìmí. Ọlájìmí ọ̀rẹ́ mi. n tó ṣe fún mi látàárọ̀ ó dùn mí ó dẹlẹ́dàá mi owó yẹ mí káàró oṣù kẹra lé òmù ìwọ ló rán mi ń sẹ́ mo wá lọ dúró látàárọ̀ ó wá dàbí ló bẹ́ẹ̀ tí ò ní sẹ́ nígbà ojú ń kú mi mo kúrò ní ọ̀dọ̀ rẹ̀ wò mo fẹ́ bá wọn gidi gan nìsín ni mo gbọ́ tó tún pariwo Fọlájì. Má bínú ọ̀rẹ́ mi àwọn oníbàárà mi ló dá ń dúró ó sì mọ̀ pé ohun gbogbo lórí owó ni báwo wà ní ìjàmbá kan. Mo jíṣẹ́ tó rán mi o mo sì rí ibẹ̀ mo rè é sálámí nígbà mo dé ìdílé wọn mo kọ́ fọ̀rọ̀ wọn lọ mọ́ rí pé akànnì kì í ṣẹja sórí ìdílé wọn wọ́n làwọn sì tún lò wọ́n wá dé ìdílé olówó àti ìdílé tí fini lọ́kàn balẹ̀ mọ̀jẹ̀ ń parọ́ fún ọ wọn ètò wá ṣẹlẹ́mì kúkúrú ẹni tó bá kú ní bíi 150 ọdún nù ràn wọn ló tún sọkún ni. Ó tún sọkún? Ó sọkún ni. Ọ̀rẹ́ mi ò bá ń yọ̀. Mo dúpẹ́. Tó túmọ̀ sí pé ibi ire mo fẹ́ yà sí. Bẹ́ẹ̀ ni o àmọ́ ìwọ ni kọ́ wá já tètè ta kánkán ká kó bí kàkó súká ètò ilé wọn kẹ́ni ẹlẹ́ni ó mọ̀ wà lọ gbà mọ́ wa lọ́wọ́ ó ṣe pàtàkì kíákíá ní ìjà mo ṣe. Ọ̀rẹ́ mi iṣẹ́ kò tó ṣe. Kí tún nà. Ò ní fi mí lẹ̀ àjọ parí rẹ̀ ni. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rí olóòrò ko tọ́wọ́ ló débẹ̀ lọ́ba ń ṣe àṣẹ mímọ bẹ̀rẹ̀ rẹ̀ àlàáfíà báyìí láì parí rẹ̀. Sí mi tó gbé sẹ́rán tí mo rí bẹ̀ látàárọ̀ sí mo sọ pé wọ́n dẹ̀yìn lẹ́yìn rẹ̀ ni wo ntọ́ bá ti dé bójú òde bá mu wo àjẹ tí mo yẹ wọ́n yọjú sí ọ lóòrọ̀ ọ̀la tètè máa relé oorun ayọ̀ lásùn ṣe jẹ́jẹ́ o bá ń kíyà mi rẹ. Ohun orí kọ fún mi mímọ́. Ṣé ẹ dúró náà ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ sọmọ bàbá arówóbùnrin ni ó ní àbí wọ́n gbà ọ̀tọ̀. Àwọn méjì péré ni bàbá arówóbùnrin ní owó yẹmí àti ẹ̀gbọ́n mi ọmọ wọn ṣùgbọ́n
ẹ̀gbọ́n mi mẹ́rin ó ti lọ ra àwọn wá fún mi tó túmọ̀ sí pé èmi nìkan ló kù nínú ọmọ bàbá àròwó kù náà. ó bá wá jẹ́ bẹ́ẹ̀ ó fún mi ní àsìkò díẹ̀ kí n lọ fi ronú sí i. mo rí ọ̀nà. ẹ wà tọ́lá ìsí ayọ̀ ní kọ́ fọ́rọ̀ ẹ̀mí ẹ̀ torí bójú bá yẹjú kún ọmọ yẹ. ìsí ayọ̀ tí ẹ̀ ló wà. ó sì mọ̀ ní ọ̀rẹ́ rẹ̀. ọ̀rẹ́ mi ó mà ti lọ. bó ṣe lọ nù sórí bó ṣe sọ̀rọ̀ ó ti mọ̀ pọ̀ ọmọ tán kọ́ lè rìn ọmọ tó bá gbẹ̀kọ́ kì í sọjọ́ tọkùnrin wa sọ́dọ̀ pé tọ òun ti gbóhùn sí ti gbà nǹkan yẹn kan ló kù láàrin mi àti ẹ̀ á wà máa ń bẹ lélùwà tó yẹ pé dúró báyìí lọ́sàn rẹ̀ ó sùn tí ẹ náà ni ó ṣe ó sọ̀rọ̀ pé jẹ́jẹ́ ló fi sọ̀rọ̀ obìnrin tó bá jẹ́ pàṣà ni ó ti mọ̀ lójú rẹ̀ fi rẹ̀ lọ́kàn balẹ̀ sọ ti gbọ́. àmọ́ mo gbọ́ mo gbà yẹn òun mi dùnú tèmi. ní sùúrù ẹ̀ńtàn ìwé ògbó wà bá kó gbọ́dọ̀ mọ́ ń gárun fi rẹ̀ lọ́kàn balẹ̀ sọ ti gbọ́ ọlọ́run jẹ́ òun sàkó ẹ̀ tó ń lọ sábà fi mí lẹ̀. ọkà rẹ̀ láì sórí ọmọ ọkọ tí wọ́n bá bí léèrè bó ṣe yẹ kó wùwà gan-an olówùwà kọ́rọ̀ rẹ̀ ọmọ wa dàbí ìrìntà arígún láti tàbú lọ́fà tó ti yẹ kó ṣe ló ṣe wọn. àmọ́ gbogbo ìgbàkúgbà tó bá wà padà rí owó yẹmí wọ́n wá sọ fún pé ọ̀rọ̀ tó bọ́ ọ sọ o ti gbọ́ o ti gbà láti fi sàdé orí rẹ̀ lọ́ba kan. ìyá mi ohun tí ń sọ fún mi sì ìyá mi wípé ọjọ́ tí mo bá ti rí owó yẹmí ọmọ bàbá arówó bùnú kí n sọ fún pé mo ṣetán láti jẹ́ aya rẹ̀. ó kàn bẹ́ẹ̀ ni wo kọ́lá ó lè máa yí wọnú ọlá ni kò sí nǹkan níbẹ̀ torí olówó ní sọ̀rí olówó irú àwọn olòṣì náà sì mọ̀ sọ̀rí ara wọn. bẹ́ẹ̀ ni ìyá mi ọ̀ka rẹ̀ ẹwà tọ́lá mo fẹ́ kó o fi tèmi ṣàríkọ́ṣe ṣùgbọ́n pé ní ọlá mo ti lọ yan kọ́ gẹ́gẹ́ bó ti mọ̀ pé ìjọ ìgbéyàwó mi yóò dùn yóò lárinrin àbí bò níyà mi. tí gbọ́gbọ́ ọkàn sí i tí wọ́n mọ̀ pé ẹni ńlá ní í ṣe nǹkan ńlá ní ìlú yìí àti ìdílé ọkọ rẹ o àti ìdílé tìyàwó wọ́n mọ̀ páwọn olówó ní í ṣe nǹkan àmọ́ fowó tá a kà àjọ náà ni èmi náà tí mò ń bá lára ṣe tí mò ń bá jẹrò ṣe n ò ṣe kan rí ìwọ̀n òjò lọ́jà ni wọ́n ti ṣe. owó yẹmí èsì ọ̀rọ̀ rẹ rè èmi ò ẹwà tọ́lá ọmọ olóòpẹ mẹ́ta wo mi ò ṣetán láti fi ọṣẹ adé orí. ẹwà tọ́lá kí ni dé èyí ti rí èmi owó yẹmí ọmọ aróògùn náà mà ní nígbà ayé bàbá mi tó jẹ́ pé adé nìkan lọ bá ti ń gba ìjù bàbá mi lọ nínú ìlú yìí ẹwà tọ́lá èyí ti rí ṣé wíwọ́n epo ni àbíta ìrówó rà ẹwà tọ́lá dákun mo nífẹ̀ẹ́ rẹ ni dákun owó ń bẹ dákun ẹwà tọ́lá má ṣe bá òun fún mi. ṣórí nítorí pé o jẹ́ ọmọ olówó yẹn gangan òun ni mo ṣe lè fi fẹ́ o nítorí bí mo ṣe wà lóòótọ́ o rẹwà lọ́mọkùnrin àmọ́ mi ò lè fẹ́ ẹ nítorí ọmọ lọ́lá ti tèmi lóòótọ́ o ìyá mi lówó wọ́n sì gbayì láwùjọ èmi ò sì ṣetán láti fẹ́ ọmọ olówó. ẹwà tọ́lá dákun jẹ́ ń bí ọ́ ní ìbéèrè kan nígbà tó ní òfẹ́ fọmọ olówó ọmọ ọlọ́lá sọmọ tálíkà ló ń wọ̀ ọ́ ni. kí n tiẹ̀ bó ṣe lè rìn ìrìnkèsí ayé mi mo rí ọ náà. ẹwà tọ́lá ẹwà tọ́lá ẹwà tọ́lá. àfihàn olówó kò fẹ́ torí olówó lọ́wọ́ bá tiẹ̀ lọ. ẹ kúrò náà dáná jàre ẹyin kiri kan bí àpò ẹwà yìí wọ́n ṣe rí ọ̀rẹ́ mi tí wàá fi nígbà ìfìyà jẹ mí o yé mo sì sọ fún pájọ ṣe kíní ìdílé. ṣé ò rí bó ṣe ń fẹ́ lẹ́lẹ́ obìnrin láyé o abẹ́ orí bó ṣe yí o. Oníwọ̀n mò ń sáré tẹ̀lé lẹ́yìn látẹ̀kan. Bàbá ti ẹ̀rọ gbogbo nǹkan máa ń la. Ó yẹ kó o ro tàgbàlagbà kó o ro tọjú orí máa ń la.
tiẹ̀ sì dúró ọgbọ́n tí mo fẹ́ sọ kí ló wá lè tó bẹ́ẹ̀. ìyá wa kí ló wí ẹ wò ẹ fojú di mí pọ̀ ẹ fojú di mí o ọmọ yìí náà sì fojú di mí ìyá wa ọlá ń bẹ owó sì wà lọ́mọ yín tó jẹ́ pé mo fẹ́ ṣe ìyàwó rẹ̀ láláriwo ni mo kọ́ mi ìfẹ́ sí ọmọ yóò gbà fún mi lẹ́yìn tó jẹ́ pé ọba lu yóò lè bá ń dọ́rù rẹ̀ wò bẹ́ẹ̀ni ọba lu yóò lè bá ń dọ́rù rẹ̀ wò sówó ni ò sí ni ipò sì ń bẹ ìyá wa kò tẹ́ ẹ lọ́rùn o. ẹbí òun ni ọmọ yìí rẹ èmi mọ yìí rẹ ẹranko ilé lòun fi fojú dọdẹ wo tí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kí n sọ̀rọ̀ bínú èmi ò ní jí ó gbádùn ìwọ náà ò ní jí ó gbádùn kọjá ń gbádùn lóbìnrin gbọ̀ rẹ̀ fún nígbà tí wọ́n bá ń bínú báyìí ní ìsìn má bínú tí ẹ ní òsè àgbo rẹ ní òpadà dádì rẹ gbẹ̀yìn. ìyá wa níṣẹ́ ni ẹ bá sọ̀rọ̀ ẹ bá sọ níbi tó ti máa gbọ́ òwe fún wọn ni owó ń bẹ ìyá wa mo fẹ́ ṣèyàwó rẹ̀ láláriwo ni àmọ́ bí ti ń bá a bọ̀ yìí àfàmọ́ kó má jẹ́ pé òun ó ṣe lára ṣàǹtì ni o já lọ. ìṣèlú ibú àwa tún lè lẹ́yìn wo aláriwo tó wí náà là á ṣe o orí mi ò ní jẹ́ mi orógun alásàǹtẹ̀ àwọn epo ní ká pè ní àbá ìrora bí mo ṣe gbajúmọ̀ tó láàrin ìlú yìí wọ́n wàá sọmọ tèmi lásàǹtẹ̀ ìṣẹ̀dá mi kọrú rẹ̀ èyí bá sọ̀rọ̀ yóò sì gbọ́ alárinrin là á ṣe o. Oh yeah. Asokun gbade. Ìyá onígi èmi asokun gbade ni mo ti dé o. Ìyá onígi èmi asokun gbade ni o mo ti dé o. Ẹja kò tó bu abo òde mi. Sọ fún ẹ pé mò ń bọ̀ o. Ìrètí dákun ṣé Yonígi ti jáde ni? Ìrètí. Wo sọ mí lẹ̀ sórí ọkà tí mò ń bá bàbá mi rò ó ti dí kókó mọ́ mi lọ́wọ́. Ó di kókó bíi bò. Ẹ̀yin ọmọ ọ̀sìn kò sí ń tẹ́ mọ́ ṣe. Ayẹyẹ ààrẹ di ilé ọkọ. Dídé kí n bẹ́ẹ̀ ṣe. Mo ní òdìdè gbéra sọ. Wọ́n bá mi rọ. Gbéra sọ. O gbúdọ̀ di kókó o. Gbéra sọ. Ẹ máa wù nǹkan ẹ dákun ẹ wo tó fi rí òun tó tó ìfẹ́ wò. Tó rí ìwé ẹ̀ kó bá dàkú dání. Ìrètí tó ń ráyè rẹ̀. Tá a máa ń ba nítorí yẹ. Pé kí ẹ máa fojú sí i. Báwo Báwo rọra. ìyá yìí bá. Ẹ máa fojú sí i. Èyí tí mo ṣe ń ṣe. Àwọn òyìnbó yàtọ̀ sí wa báyìí. Ẹ̀bùn mi ẹ̀ní dààmú ẹ̀ní mọ̀ọ́sì ẹ̀ní mọ̀ọ́yà yẹ́nì mi tẹ́ ti wá rówó tẹ́ fi rẹ̀ bùn yìí owó ò ní tán bẹ́ẹ̀ o ní àṣẹ ìgbìmọ̀ rẹ̀ mo dúpẹ́ o mo mọ̀ lórí o ṣe o ẹ bá mi tún ẹgbẹ́ ṣe o. Láti lọ́nà ṣìnà. Ọmọbìnrin tí ó ràn lọ́wọ́ ní àná tí wọ́n rọ ọkà sí ọkà rẹ̀ dé kókó tó ti bá rò ó tó sì kúnra báwo ló ṣe ṣe é gan àti pé kí ló lè fà kéèyàn rọ ọkà kó wá dé kókó lọ́wọ́ ẹ̀. Àmì ẹ̀rí ṣe rédùà sóhun pé ẹ fẹ́ bí yín náà nù. Tí ẹ rí ìbéèrè tẹ́ jù yẹn èsì kan báyìí ni wọ́n fò dáhùn méjèèjì. Èsì kìíní ni wípé kí èèyàn bá mú ọmọ orogún kékeré
tó fi ń ro èlùbọ́ nínú apẹtẹ tó bá tóbi ó máa ń fà á kí èlùbọ́ di kókó torí pé kí ni torí ọmọ ogun yìí ò ní lè ká gbogbo èlùbọ́ yẹn pátápátá. Ṣé ẹ wá rí ìkejì ní kíyàn da èlùbọ́ sínú apẹ kékeré ní orí iná kó wá mú ọmọ ogun tó tóbi kó wá yọ sí kó lóun fẹ́ fi máa rò ó máa ń jẹ́ kí èlùbọ́ dí kókó torí pé ọmọ ogun yẹn òun fúnra rẹ̀ gan ó ti tóbi jù bá lọ. Èyí máa ń fà á kí èlùbọ́ máa dí kókó mórí iná. Èdè wáyé nígbà òun. Ẹwà Tọ́lá ṣe bẹ́yìn ló ń bá sọ̀rọ̀. Èmi mà tí mo ṣàágù lọ. Ṣé kò ṣe pé ọ̀rọ̀ tí mo sọ yìí òun ni ẹ rò? Ṣe gbọdọ̀ jóun nítorí kò tó. Gbadé, ó mà ti ní ìbéèrè kejì tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Ó tún ní nǹkan míì tó fẹ́ bí mi. Kàṣá ni pé èmi yìí àsìkò ìbéèrè àti ìdáhùn ní ẹ máa bí mi. Kí ni ìtumọ̀ àsìkò Gbadé tí gbogbo èèyàn máa ń pè ní gangan? Abẹ́ màá rí ṣe rédùà. Ohun tẹ́ ẹ bí mi yẹn kò máa yé mi gan. Èmi gan òye fi dáhùn sí tí bá ní mo mọ̀ sí mọ rẹ̀ irọ́ mo pa fún yín. Ìyá àgbà nìkan ni wọ́n mọ̀ sí mọ rẹ̀. Ní kò mọ̀ ipá àwọn èèyàn máa ń pè mí ní àsùnkúngbadé mo sì máa ń dáhùn ní àsùnúdàmú. Wọ́n fẹ́ mọ̀ tún mọ rẹ̀ ìyá àgbà ní kẹ́ ẹ bí o. Mọ̀ tún mọ rẹ̀ ṣé nǹkan bí wà tó fẹ́ bí mi. Kò sí o. Àsùnkúngbadé. Àwa nìyẹn o, gbogbo ojú mi ló gún régé. Ẹ kú jókòó. Àsùnkúngbadé ọlọ́mọrogùn. Àbíyíjà. Ibi orí máa dé. Ẹni ṣàlàyé. Ìwé ìwà Tọ́lá, lẹ́yìn lè dára rẹ láàmú. Rántí pé bí a bá fẹ́ ọlá ní ọkọ, ọlá máa sí lọ nílé ẹni. Bí a sì fẹ́ ẹ̀wà ní ọkọ, a máa sí lọ láàrin ènìyàn. Wò ó, ìfọkànbalẹ̀ ló mú mi pẹ́ láyé tí kì í sá lọ ibì kan fún mi ẹ̀. Ìfọkànbalẹ̀. Òtítọ́ mọ̀ mí ni. Àmọ́ ṣebí kí a lè níyì àti àpọ́nlé la ṣe ní adé orí àti wọ́n gbọ́ tí mo fi Àsùnkúngbadé ṣàdé orí mi. Ibi orí máa dé. Nínú eré olóko gbòdògì lọ́jọ́jà òwe. Nínú eré olóko lọ́jọ́jà òwe. Nínú ẹgbẹ́ olówó afọ́mú lọ́jọ́jà òwe. Nínú ẹgbẹ́ olówó afọ́mú lọ́jọ́yè rẹpẹtẹ. Nínú lọ́jọ́jà òwe. Mo ṣe. Ìyá mi ẹ káàbọ̀. Ilé ọ̀ní ẹkún lé. Ẹ káàrẹ̀ sí mo bá ti pẹ́ tó dáná ebi nílé mi bọ̀. Ó yé ẹ̀yin náà ò pé ó ṣe máa ṣe bí ẹ tó dé ni. Yóò yá mi.
ìlọ bí mo fẹ́ lọ mọ́. mo bíbọ náà. ọ̀rẹ́ mi gbogbo ara ní ń ro mí ni mo ṣe padà pé ẹ dákun sígi sọ́run èkú lé nílé nígbà tí èsì èèyàn lọ́rán mi ń fẹ́ tó jẹ́ mi mọ rárá mi kí n wá sinmi. ẹ ra màmí. ẹ wo ìyá mi ẹ wọlé lọ kẹ lọ rẹ ojú ká lè dáná kẹ lè jẹ. ọ̀kàrẹ̀ ọkọ mi. wà mí nǹkan dé ọmọ ẹ̀rìn sọ ẹnu ọ̀rẹ́rìn lónìí. àti rí mi ìyá mi. mo fẹ́ ń gbóhùn lálálá gan mò ń gbọ́ tí ń kọrin inú ọmọ mi dùn lónìí. bí ti ń gbé kan ní dàrú. dákun sọ̀rọ̀ owó yẹn ni bá mi sọ̀rọ̀ orí sẹ́rànsẹ́ràn àmọ́lẹ̀ sí jẹ́wọ́ fún èmi mo sáàbí ọ orówó yẹn ni. ìyá mi ẹ mọ̀ wọ́n ti. n ò wò ń tèmi o má jẹun wò ń tèmi àbí o ti mú ìfẹ́ ọkàn mi sẹ́ni tí mo ní o ṣe o ti ṣe. ìyá mi mo ti rí fún yín mi ò lè dójú tì yín. ẹ ṣàfọkàn ara yín balẹ̀. ọmọ ò sì ní dójú tì ọ. àṣẹ. bọ́ọ̀ bá ti dójú tì mí ọmọ rẹ ò ní dójú tì ọ. àṣẹ. o ò ní gbèrè tìjú. àṣẹ. gbogbo nǹkan bá dáwọ́lé ọmọ yọrí sí rere. àṣẹ. ọyá ẹ̀dá lè dé pa mí o. ẹ máa wọlé lọ ebi ìwọ ní kọ́rọ̀ sí ọwọ́ o. a máa tó dáná tán. ẹ má fi gbogbo àsìkò kọrin tán o. yẹ kẹkẹ sórí mo ti mú ìyá mi dùn ẹ Ọlọ́run múnú fẹ́ràn. àṣẹ. ẹ ṣeun ẹ̀gbọ́n mi. owó yẹmí síbẹ̀ lè ti àtúntò ni owó yẹmí ilé mi fọlá owó yẹmí kí ló dé ẹ̀ ṣe eré òṣùpá lálẹ́ yìí tó wá sáré sílẹ̀kùn mọ́rí náà tó mọ tó owó náà kó mọ̀rí ń dà yìí. bóde òjè owó yẹmí èmi ni láàjì ó ṣe pàtàkì ni o ṣùgbọ́n sí ìbọ̀wọ́n lọ́rọ̀ tó bá gbalẹ̀ nìkan ìfojúmọ́ máa ń sọ o ọ̀rọ̀ tí ń bà mí lọ́kàn jẹ́ tí ń gbé mi lọ́kàn kíákíá mo ní wá sọ fún ọ. ṣáàwó. mo fẹ́ béèrè nǹkan kan o láyé ìgbà kan wọ́n máa ń ní olówó gbàyàwó ọ̀lẹ bó o ní ó ṣe wá rí pé ọ̀lẹ ni ó gbàyàwó olówó. olówó tó bá gọ̀ alágbàro lásánlásán yóò gbàyàwó rẹ̀. a jẹ́ wípé ọgọ́nu owó yẹmi ọgọ́ sì tún fi ẹnu họra kí ọmọ ìgbé ẹni tí èkó bá fẹsẹ̀ rẹ nù tó o lè ránṣẹ́ tó tún rán lóúnjẹ ọmọ ti gbáyà rẹ̀ tó bá ti ṣe pé èèyàn gidi kan tó dáa ló gbáyà rẹ̀ kà á mọ̀ kọ́ mí lóminú ẹni tí mò ń wí ìkéré iwájú ìkéré lẹ́yìn àrò arẹrù mọ́sọ̀ apọnmọ́mọ́ fún gbàjà òun ló mọ̀ gbáyà rẹ̀ sọ ọmọ asokún gbadé dáadáa tó ní kí lẹ́yìn ọwọ́ àgbáyà rẹ̀ pátápátá pé tó o bá gọra rẹ̀ tán yánnyán kódà wọ́n sì gbéyàwó náà lórí tá a sì mọ̀ fojú ara wa lọ. àbùké ẹbùké má kà mí mọ́ o ò ní dá ọ̀ràn èmi ò bùké o ẹ jọ bùké pọ̀ ni ẹbùké ni èmi ò lè kára mi náà lẹ́rù. yóò kò fi fún yóò kò fi fún ìwọ ló sì pa àjọpá ni. èmi ò lè bọ̀ pa sórí tó o bá ti gọra rẹ báyìí níjọ́ tí wọ́n bá ń ṣègbéyàwó kódà ó débẹ̀ tọ́ jẹun tó máa kága kí ló fi ń sí yìí. nínú ìlú wa yìí àjọpá ni yóò kò fi fún. èmi ò lè bọ́ pa buké toró òsàlà buké béèyàn bá sì gbìyànjú tó bá pa buké pẹ́rẹ́ ọ̀n pa buké tí wọ́n bá kún èsì wọn lóòrùn kí ni òòrùn ni yóò sínú àmú wọn ò gbọ́dọ̀ sa buké lòrò ibi tí wọ́n bá ti sa buké lòrò àkúfọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀ ni sórí ìyàwó ló ní bọ́ fẹ́ mo ti bọ́ yanjú rẹ̀ bọ́ bá wá gọra rẹ̀ tán yánnyán tẹ́ni tó rẹrù tí ọ̀sọ̀ afúngbàjàmọ́ pọnmọ́ ọmọ pa buké pọnmọ́ ju nǹkan míì lọ. ìkòkò wa ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ díẹ̀ èmi àti ẹ̀ á kú fífi ni yóò kú fífi.
àwọn òwe kò jẹ bí. Gbàgbé káwọn tẹ̀gàn kúrò orí ẹwà lọ́mọkùnrin. Mo fẹ́ wà lóòótọ́. Ṣùgbọ́n ohun Elédùà ló dá ọ bẹ́ẹ̀ ọ̀sẹ̀ ìlú. Ṣé odò ìfẹ́ tí rẹ láàrin ìwọ àti ọmọ olówó ọlọ́rọ̀ yìí? Kí ọ̀rẹ́ má bàa dàbí ẹni tí tó lé lókùnkùn tó sá lọ ìlú gbẹ̀míró tó débẹ̀ tán kàkà kó so ẹgbẹ́ tó jẹ́ mọ́wọ́ níṣẹ́ lójú ìdẹ̀sà èdè kan inú igbó. Ìyá àgbà bí n bá sọ pé òun yẹ irọ́ ni mo gbà. Ibi jẹ́jẹ́ ni mo fi pa. Tí ìwà tó yá fi wá bá mi tó fi kẹnu ìfẹ́ sí mi kò ṣáà ṣe wípé mi ni mo ló bá dábàá ní mo kọjá ìyá ara mi yóò nífẹ̀ẹ́ mi tọkàntọkàn èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀. Ìyá àgbà ike wá tàn ní àti ìgbà tó mọ ní ti wọnú ayé mi wá ní ayé mi mà ti ní ti mọ̀ ìyípadà dáadáa mà ti dé mo mà ti dé ní ìlú mà ti dé ní ẹgbẹ́ ó ti daṣọ àṣírí bò mí. Ìyá àgbà èwo ti tẹ́ ẹ sọ yìí èyí òwe pé mi mo bá ṣe máa ṣe o. Ó sì ọmọdé rẹ ọ̀mẹ̀là ó lóun mẹ̀là kátàkátà wo ṣe mọ́tò bí n bá jókòó bí mo rà bí tí n bá ní mo rí bó bá gorí àjálẹ̀ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ò lè rí kan rẹ̀. Àwọn ọ̀rọ̀ tó ti ń bi mí tipẹ́ tí mo kọ̀ tí mo ní kéèyàn ṣàkókò ìlú ìlúsọ. Olórí àmọ́ pé ẹ wò ó bí àwọn ẹ̀ṣọ́ bá ti gbé ṣàkọlẹ̀ òǹdé ọ̀gbọ́ ẹ gbìyànjú kẹ́ ẹ yọ tàwọn olóyè ilẹ̀ o ẹ yọ ọ́ lẹ̀nà kẹ́ ẹ tó máa fi sọ ẹ̀yìn lágbájá ẹbí mi ẹ̀mẹ̀dù ẹbí mi o ọgbọ́. Bẹ́ẹ̀ tí wọ́n gan-an láṣẹ kábíyèsí. Ọmọ ọ̀pọ̀ wọn díẹ̀ díẹ̀ bó ṣe mọ́ ẹ nígbà mi. Ọ̀rọ̀ wọn lè kábíyèsí. Kábíyèsí. Adéníkẹ́ àyà mi ọmọ pẹ́ ọ̀pẹ̀ báyìí níwọ̀n tó ọkàn ní kó ọdọ́jà kọ́ ọ̀rá nǹkan kọ́ sí mọ́ bọ̀. Tí mo ti rò náà nù bàbá àmọ́ ń gbà mo dọ́jà kí la dọ́jà fún ni ní gbadé bá ro mọ́ bàbá Àsìdèmádé tẹ́ ní lọ́gọ̀pá lọ́rùn. Nígbà mo dé ọ̀dọ̀ bàbá Àsìdèmádé lọ́mọ mi bá ro mádé gbogbo adé wọn báyìí ní fọwọ́ yí ó ti ń fọwọ́ ra gbogbo adé bàbá òun nù. Nígbà mo wá pé ó yá já mọ́ lọlé o bó ṣe bẹ̀rẹ̀ ẹkún tá à ń wí nù àfi bá ń gbádé kékeré ilé lọ́wọ́ kó tó dákẹ́ ẹkún. Ó dà èyí tó ṣe náà fi jọmọ bàbá mi ni ọgbọ́ nǹkan da náà ni wọ́n ṣàti fún ládé tiẹ̀ ó dà àwọn bàbá mi lọ́jọ́ ọgbọ́ ó bá àwọn bàbá mi jó kọ ni asunkún gbadé ló kọ rẹ̀ ó sunkún gbadé àbí yóò ti gbadé tiẹ̀ náà nù àbí. A ti gbá wọn gbèlè lọ. Ṣé bàbá? Ọ̀dà o.
ẹni ṣàlàyé. láì ṣe fọ́mọ nìkan níbẹ̀ láàfin kì í sì ṣe fọ́mọ nìkan labí láàfin ẹ wá ń pè àfikún gbadé o àfikún gbadé o èmi ò lè gbẹ̀yìn o. àmọ̀ pé náà wo ló kó rẹ̀ sí wọ́n mọ̀ jẹ́ ọba gbọ́ láàrin ìlú wọ́n jẹ́ ọba gbọ́ o ọmọ ń fi oúnjẹ adé kiri láàrin ilé etí ń tiẹ́ àpò láfikún gbadé ṣe kí n tiẹ́ kí ló kọ̀ bẹ́ẹ̀ ọmọ ọba ní ọba àtìlẹ́wọ̀n náà síbí wọn náà bímọ wọn lè dín lọ́la kọ́ ọmọ rẹ̀ náà gbadé èmi ò fẹ́ yun o. kábíyèsí ní ẹgbẹ́ yìí náà lẹ tún fi ọmọ oní àsùnkúngbadé pé ń báwọn bàbá ńlá yín jẹ́ ọkọ lẹ́yìn lè gbá ni ọmọ òfò ọmọ òsì ọmọ àdánù tẹ̀bí. wá o. ìwọ náà bímọ òfò tó bímọ àdánù ẹlẹ́gbẹ́ mi gbé mi ò bímọ òfò bẹ́ẹ̀ ni ìsìn ní bímọ àdánù o abẹ́ ẹ̀tì ẹ̀ mọ̀ gbọ́ abidjan náà dé báyìí. olórí adédìkẹ tí mo sì wà lórí ìdúró kí ni ìṣe nǹkan náà lórí ìdúró tí mo wà. ẹ wo ojú tí mo dì í ẹ jẹ́ wáyé sì fi so ó yá. wọ́n kí wọ́n dán abẹ́rẹ́ nǹkan a mọ̀ pé. kékeré èyí tó gbọ́ kò pẹ́ sí àkókò ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní kábíyèsí èyí tó ṣe bàbá nínú filẹ̀ ṣaṣọ́búra lórí ibi àgbáre. ìlú nípa ti yìí wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́ ẹkú òmùlé lọ́wọ́ ikọ̀ ara fẹ́ra ọ̀rọ̀ lórí àwọn ọmọ yìí méjèèjì mo la lọ dín fásì o ìlànà ká wá fàbọ̀ rẹ̀ fún yìí. o ṣeun ìyàwó rẹ ló kí ẹ̀yin eré ìlú lẹ́ẹ̀kan sí inú yóò dùn orí òní balẹ̀ má yí nǹkan adáfà ìsọ̀tún adásósì abẹ̀rẹ̀ fáì ní dídá lórí adẹ́rìnọ̀lá ọmọ olórí ìyàbọ̀ ìfẹ́ ẹ̀ má dáa ìfẹ́ ẹ̀ sì fọ́nre ó kú àmọ́ kò kú tó kò tẹ̀mọ̀ tó rárá ìyẹn kọjá níbẹ̀ àwa abọ́ sórí ifá gbadé ọmọ olórí àgbà ìrìnsẹ̀ ifá gbadé dáa ó kú ó tún kú kódà ibi tó tún dé ó ṣẹ́ ìtumọ̀ lè ní pé gbadé ló lẹ́tọ̀ọ́ láti gbọ́ sí orípo bàbá tóbi lọ́mọ ifá ṣe sọ. ifá ló sọ bẹ́ẹ̀ o ifá ni o. ifá ìfọjọ́ orí fi hàn. rárá o. ẹ ṣeun ẹ̀yin olódì ẹ̀. ìyá mi déndéndéndéndéndéndéndé. nítòótọ́ ifá la tọ́nà ohun gbogbo. bẹ́ẹ̀ni. àmọ́ ṣá gbogbo wa la mọ̀ yìí pé adéníọlá ni ẹ̀gbọ́n gbadé ni àbúrò ọmọ ìkéré. ẹ kú bẹ́ẹ̀ olórí ẹ kú dìdò erémọdé ni ifá ò fi ti ọjọ́ orí tó kọ ọ̀rọ̀ sífà lẹ́nu ifá ló yàn ifá àwọn alálẹ̀ náà yàn. ẹ ṣeun bàbá olóyè ìyálòde ifá ló yàn bẹ́ẹ̀ni ifá ló mú un. tí ọmọ kékeré léńjẹ ń òun ni ó wá bọ́ sórí àpèrè bàbá rẹ̀. láfikún ifá ní ká yan abẹ́lé títí tọ́mọ ẹ̀mẹ́ fi pé ọmọ ọdún méjìdínlógún ifá tó wá ní kárọ̀ ni wọn ibi tí fẹ́ tó bá wà ní nǹkan rere ti lè jáde o bó ṣe jáde yẹn. àmọ́ pé ẹ lè fẹ́ sílẹ̀. inú lásìgbò yìí ni àwẹ̀ ní tí ń ṣe olórí èyí tó ń ṣèyà tó bí ọlọ́mọ inú lásìgbò yìí ló kú sí inú ìdààmú yìí ni mo wà làwọn atúnidá ni wọ́n sọ ọdún ní kéwájú ní. bẹ́ẹ̀ kọ́ la ṣe bí ọlọ́mọ àwọn
atúnidá ni wọ́n yí kádàrá rẹ̀ padà. Kì í ṣe ohun tí ó yẹ kí n máa rántí. Bí Ọlábùkẹ́. Ṣùgbọ́n ní pé bá ti jókòó mọ̀ ní pé ọmọ bá ní ọ́. Ó ṣeé ṣe kó o ti ṣẹ̀ṣẹ̀ gbé láti ọjọ́ tó ti pẹ́. Àsìkò gbadé. Ọmọbìnrin yóò bèbè kankan sẹ́ni. Bẹ́ẹ̀ ni kò sí nílà bí mi. Ọ̀rọ̀ ní ìkúrò tí o ti mú sí gbẹ̀gbẹ́ náà. Kì í sọ̀rọ̀ tó lè fẹ́. Ibi ẹsẹ̀ ń gbé dáre. Ọkọ mi. Ẹ̀dá ò lè sọ. Ní sọ fún ọ. Òun ní kò ṣẹ̀ṣẹ̀ gbé. Òun fi kọ́ dáṣọ fún mi. Àsùnkún gbàdé. Ẹ kálẹ́ o. Mami kan máa ṣojo. Ibi orí máa dé. Ẹni ṣàlàyé. Àsùnkún gbàdé. Mami kan máa ṣojo. Ìyá ẹ̀yin nìyá Asunkúngbadé Asunkúngbàké tí ń pera rẹ̀ lásùnkúngbadé ẹ̀yin nìyá mo wí náà ẹ̀yin nìyá ìyá tó bímọ ọ̀sẹ́ mo wò náà nígbà mo ti rọ́mọ òun mo ti mọ̀ wípé kò lè ti lé èrè kan jáde mo ti mọ̀ fáwọn ìyá ránran ní ọ̀jẹ̀ bí ìyá rẹ̀ àwọn yóò lóòórùn àwọn ìyá alákìísà àwọn tí ọ̀jẹ̀ bí ìyá rẹ̀ ni ilé bá san ni àwọn èèyàn rí ìyá òfòfò bí màá ṣẹ́ wọ́n ń ṣàdúrà kó lówó ọmọ kù ọlọ́gbọ̀n sílé ọmọ yín bọ́ bẹ̀ ìṣàṣẹ́ wọ́n ní káwọ ẹni tó dáa tó lẹ́yìn ká fi ọmọ fún àbùkù ọmọ yín bọ́ bẹ̀ ọ̀yọ̀jú ṣebí ìdànàkù ẹ̀yìn ló pè ní ẹ dẹ́kun kò wọ́rọ̀ rẹ̀ ní ẹ̀ fi àwòrán hàn bí ẹ bá tiẹ̀ ráwòrán tẹ̀ láwòrán lé tó lè wò ẹ máa bọ́ nínú gbá fún kó máa wọra rẹ̀ kó wo bó ń ṣe rí ọwọ́ wo sùnsùn kọ̀rẹ́ tí ó fẹ́ láyé mọ́ ọjọ́ wà ẹwà tó lọ ọmọ tèmi ọmọ tèmi bí ń jọ ayé rójú tó dé ìlú tọrọ tèmi bí tí mo fọjá ẹ̀rán pọ̀ lọmọ tí yín wá ló ń fẹ́fẹ́ ìkọjá ààyè ẹ wò ó ẹ pe ọmọ yín bí tí bá ti gbọ́ torí kí n tó ọmọ lẹ́yìn ó ti tóbi jọ mẹ́ta tí kì í fi lẹ́yìn ìwé lọ kí wọ́n tún kí n tó rẹ́ni júwe rẹ̀ fún mi alẹ́ tí mo sì rẹ́ni júwe rẹ̀ náà ni mò ń bọ̀ torí jọ bá rí ibi ni bí wọlé ẹ bá wọ̀ ọ́ ẹ pe ọmọ yín bí tí bá ti gbọ́ ìkìlọ̀ fún ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀ nínú gbogbo ayé kò wá rí ọ̀rá bukí ẹgbẹ́ rẹ kọ̀ọ̀rá rọ kò rí àká tó jẹ́ déédéé tó jọ gẹ́sà wàá wù ọwọ́ ẹjọ́ máa tèmi ẹwà fọ́lọ́ ọmọ mi àwọn epo ní kápẹ́ ní àbá ìrora mo wá wí fún pé kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi kò gbọ́ ìyá mi ló mọ̀ pé ọ́ pé ọmọ rẹ níbi tí bá ti gbọ́ kó bá sọ̀rọ̀ kọ́mọ jẹ́njẹ́ pẹ́tẹ́ ẹsẹ̀ lọ́dọ̀ ọmọ mi mọ́ o tá ẹ bá fẹ́ sunkún rẹ̀ kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi ni mo sọ wọn o bó bá wá kọ̀ tí ó dẹ̀yìn ṣé mọ̀ pé mo ti wá wí fún yín mo ti sàlọ̀ ṣáájú ìjà bó bá kọ̀ tí ó dẹ̀yìn n ti wá lẹ́yìn akọ̀sí yóò rí lẹ́yìn ewùrà bó bá kọ̀ tí ó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi àfẹ̀mọ̀ká ẹ̀ mọ̀ wà tì èmi mo sọ bẹ́ẹ̀ fún yín bó bá sì dàbí irọ́ ẹ dán mi wò ká ẹni irọ́ ni mò ń pa àwítà ìwú olórí burúkú rẹ̀ lóun Asunkúngbadé ẹni ọ̀rẹ́ ní gbadé gan-an ó ti rà déédéé wọ́n máa ń pín
bá ń pín adé lọ́fẹ̀ẹ́ ó lè kàn yín níran yín ni irú ròǹbù kí ni. ẹ mọ̀ bínú òrò lánà kò sí ibi. mo tó fi sọ bá òrò lánà orí burúkú wò tá ń fọmọ fún ọ mọ ń kí mọ ń sà ọlọ́ọ̀mọ ẹni tó kú ṣé mo fọmọ fún ọ ni mo fi jẹ́ àná rẹ ni. iṣẹ́ èèyàn ń sẹ́ranko bí wọ́n ti ń ṣe láyé náà wà rọrùn ó wù ìka ìbárù wa dáná lẹ́ẹ̀ ló lọ orí yín ti burú mọ́ ti àwọn ọ̀dọ́ lọ́pẹ́ jẹ́ ẹ̀rọ ọmọ rẹ lẹ́yìn ọmọ mi. èmi ẹgbẹ́ alákòóso ẹgbẹ́ olóṣì olówó àsọ̀rọ̀ olówó kí ni mò ń wí náà sóòótọ́ ọ̀rọ̀ kan wí ni olówó ní sọ̀rọ̀ olówó mo sì wí bọ́mọ èyí títí tàbígbà tó jẹ́ kẹ́sì mi ó gbéyàwó ọ̀rọ̀ ọkú lọ́jọ́ alẹ́. ìsì ẹ̀yin lẹ epo gbogbo ẹjọ́ tó ń lé mi lórí bí kò sí àkóògbà tí mú ní sunkún ìta gbangba ọmọ òun ló fojú ìpínlẹ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́. Pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ fún ẹ yìí òun ló ń dẹ́rù bà mí. Ó tún wá fi ìdùn sọ́lé. Ìdí wá sọ wípé káàkiri kan mi ní ìrìn àjò. Bí ó ti ilẹ̀ pé ìfẹ́ ìwé oúnjẹ ní ìkàn. Mo ṣe pé láti ṣe nǹkan láti mú àdúgbò ìrírí. Bí wọ́n bá ṣe ń ṣíwọ́n ọmọ ẹgbẹ́ ìfẹ́ rẹ̀ ní ọ̀rẹ́ fẹ́ rẹ̀ dàbí tí mo fi ń rìn tí ò bá sì sojú kò sí ìfún ara. Ìfẹ́ rẹ̀ dàbí èyí tí mò ń rí sínú tí mo fi ń gbáyé. Yóò bá sì sátẹ́gùn kéye kú àbájẹkọ̀ọ́ rẹ̀ kúkú yá. Bí wọ́n bá ṣe ń ṣíwò ni òun mọ̀ pé ìfẹ́ rẹ̀ ń fẹ́ ní gbogbo ara mi. Fífi mo fi bẹ́ẹ̀ ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí o. Ìgbàdé tó bá rí bẹ́ẹ̀ lásán kí ló ń bá. Ó sì bú. Tó bá jẹ́ ìrìn bàbá mi. Ó sì bẹ lójú pẹ̀lú gbogbo ìṣẹ́ fún mi. Níwà lẹ́kùn tó dààmú mọ́ lọ sí báyìí ojú ń bẹ́ẹ̀ mo fi rí Asúnkúngbadé àti ẹwà tọ́lá pé ní alẹ́ ètò ní àwọn sílùú ilé àwọn ọmọ sálọ àwọn lọ́mọ ṣe tọkọtaya nílùú òdì kejì
àwọn wà mọ́ bá kọ àwọn mọ́ bá bò àwọn òbí ọmọ mẹ́rin tán pátá báyìí kàn tó kó wá ní ìlú bá ní kí ni ẹwà tọ́lá rò nígbà tá a ti jọ ṣàdéhùn pẹ̀lú owó tọ́rẹ̀ ẹ̀mí ti ná ká mú ẹwà tọ́lá ká dà pọ̀ mọ́ owó yẹmí kọ́lọ́ máa pọ̀ sí dákun tó bá ti wá lọ tó bá ti kó gbọ́ ọlá lọ níbo wá nìwọ́ máa fojú sí nítorí wá dòmíjì ní wípé ó wá tiẹ̀ tó ìyá abu kí a pọn ọmọ wẹ̀yìn ó wá ní pé òun ọ̀dọ́ lágara òun lòun ó yí ọ nímọ̀ràn ìwọ náà mọ̀ yẹra rẹ mọ̀ràn o tó o bá gọ ara rẹ pẹ́rẹ́ báyìí wo wọn ò bójú ẹ̀ jẹ ni. ó ti wá dà báwọn kò burú ní tí mo ṣe pé mo fi nílẹ̀ náà mi ọmọdé wọn bá gbogbo kúkú ní gbẹ̀rùn àwọn òbí rẹ̀ yóò sì gbọ́gbọ́n sí sísí padò mo mọ ohun tí ń ṣe fún wọn. wo owó yẹmi wọn fàṣìkò ara rẹ ṣòfò o gbọ́dọ̀ mọ nǹkan tó ṣe kíákíá ni nítorí pé ẹni tí ò tó bá tẹsẹ̀ rẹ nù wọ́n bá gbé aya rẹ lọ tí ẹwà tọ́lá bá fi lọ owó yẹmi lálà olù. kò gbọ́dọ̀ lọ. àjókòó sí àárín orí nǹkan kan sí alálejò wọn sọ pé ká mọ ní ọlọ. wọ́n tún máa ṣe ní lálejò kọ́ bó lẹ tí wọn gàrí sẹ́nu yẹn. ẹ̀mbà lóhùn tún gùn. a sì ẹ̀dá lóhùn jẹ sáàdìdé kí n ní ẹ lọ. fẹ́ fìyàn wọlé sí i lára. ìyá wa. ṣé dáadáa ni ẹkújọ́ mẹ́ta. ó yá wa. ìfẹ́lẹ̀ ìgbé ẹ káre ojú ọ̀yẹ́ ń wò. àṣẹ. kódà ìrìn mi dáa bí mo ṣe bẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta lójú kan náà yìí kódà inú mi kọ́mọ bá sí náà. yàwá ẹ bùgà yẹn nu. mo jẹ́ ń bùgà yẹn nu bẹ̀rẹ̀ o kọ́rọ̀ mi ọmọdàdé ọ̀rọ̀ ẹlẹ́wù ẹ̀ wọ́n ní kọ́ lọ rè gbẹ̀wù ẹ̀tù nìkan tó débẹ̀ tó bóúnjẹ ẹlòmíì dé kọ́kẹ́wù ẹ̀tù lọ. ìyàwó àtòwé. bó wa ni owó lẹ́sẹ̀ rẹ̀ bọ́rọ̀ bá sọnù òwe láti wá. bẹ́ẹ̀ni. lórí ọ̀rọ̀ rẹ̀ yìí ni mo wá rí fún kámọ́fọ̀rọ̀ lẹ́sìn. ẹwà tọ́lọ́ máa ń kẹ́yìn ìbára yín sọ̀rọ̀ ni ṣé gbèsè tẹ́wọ́ àtọ́lá ń gbé ìsọdá kémi ó bírú ẹwà tọ́lá kí n máa bá sọ̀rọ̀ kọ́ mọ́ gbọ́. ẹ̀yin náà wo owó yẹmí ọmọ olówó ọmọ ọlọ́lá tó nífọ̀n tó léèkan náà tí ń wá ẹwà tọ́lá ọmọ mi tó fẹ́ fẹ́ kọ́mọ mi ó wá pẹ̀lú èyí òwú òun. ẹ dákun ṣé owó làápẹ́ òní ni àbí yìí làápẹ́ òní àbí léèrè ni wọn ò ti bí. kọ́mọ mi ó wá kọjálẹ̀ kó pò wọ́n pẹ̀lú eléyìí kọ́pọ̀ mọ́ olórí burúkú kan sunkún gbadé àbí mi ní sunkún gbà. àsùnké gbadé òní dààmú yọ̀dà fún ọ kó pé lọ́wọ́ wu òun tóun fẹ́ fẹ́ láyé òun kéèyàn lójú kọ́ mọ́ fi wòran. mo sì ti bá a sọ ó dàbí pé gbogbo bí mo ṣe ń bá a sọ̀rọ̀ ẹ̀yìn ti rẹ̀ nílò. wọ́n ò ká ẹ̀yin tẹ́ ẹjọ́ rẹ̀ náà ó yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ ṣé ẹ bá sọ̀rọ̀ ni. ìyá wa ò rí bẹ́ẹ̀ ṣe rò ó àmọ́ bẹ́wà tọ́lá sọ kì í gbọ́ kì í gbà sí ọ̀rẹ́ sì dàbí bàbá fipá mẹ́sìn rodò ni láàkókò lè fipá fún lómi mu tí kò ní í ṣe ló ń dá láàmú mo sọ tí bó ló ṣe mọ ọ̀tẹ̀ lábùké kiri àsùnké lásán ṣé kí ẹ̀yin ẹ̀ ní èèkàn ni. ṣé ọmọ sọ̀rọ̀ ni ẹ̀yin tẹ́ ẹ̀yà rẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀jẹ̀ ọgbọ́n gan. ìyá wa. bẹ́ẹ̀ bá wá ń sọ fún ẹ̀jẹ̀ rápẹ̀rẹ̀ pẹ́ ń sọ fún bẹ́ẹ̀ bá ń sọ fún tí ọ̀gbẹ́ ẹ̀dẹ́yẹ sí ẹ̀dẹ́yẹ sí ẹlẹ́ẹ̀bárìn mọ́ yóò gbọ́n tẹ̀ ń wí ẹ̀dẹ́yìn bá dẹ́yẹ sí ní tẹ̀mí náà dẹ́yẹ sí ń lé yóò mọ̀ pé ohun tóun ṣe nǹkan dáa láti dẹ́yẹ sí yóò sì ronú yóò pè wà ní. yàwá ẹ̀sìn gẹ́lẹ́ là ó ṣe àkúlé ìlọ́mọ fún kíkẹ́ fún pàdé ìyàwó láti ṣí wò mọ́ lára. ẹ wá lè fọ́kùn pàdé tó bá kọ̀ tí ọ̀gbọ̀n ẹja bàjẹ́ tàbí oṣù ẹ̀ lè jẹ́ tó gbọ́. bẹ́ẹ̀ bá ti kọ̀yìn sí tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ ẹ mọ́ yóò gbọ́n tẹ̀ ń wí nígbà tẹ́yìn ọ̀bá fi lọ́rùn lẹ̀ tẹ́mi ò fi lọ́rùn lẹ̀ yóò gbọ́n tá a fẹ́ kó ṣe ẹ bá sọ̀rọ̀ o ẹ jẹ́ lápẹ̀rẹ̀ pé ẹ bá sọ̀rọ̀ o yàwá a bá sọ yóò sì dáa fún yín àṣẹ àṣẹ yọ̀dà fún yín yàwá ẹ jẹ́ pa ẹ lẹ́sẹ̀ yàwá yàwá ẹ ṣeun o. tẹ̀lé àbùké ká oníranù ọmọ èmi olówó wa níwà lá. eléyìí ibú ni ẹ. eléyìí ibú sì ni eléyìí ibú ni ẹ. kí n tiẹ̀. mo ti bá ń kálẹ̀ ní sọ
mo ti gọ̀gùn tẹ̀mí ló wọ́n ní ẹ̀mú mi. Pàṣíwáyé parí ìlànà ìwọ kọjá ayé rẹ sí ọ̀gá wa owó yẹmi. Bẹ́ẹ̀ni owó yẹmi. owó yẹmi tó mi ìwọ tó mi. Ìyá àgbà ẹ̀dá fẹ́ ẹ̀dá mi o. Ẹ̀dá ti sùn. Ìyá àgbà ẹ̀ má wù mí rọ. Ẹ̀dá kò ṣàánú mi. Ìyá àgbà ẹ̀dá fẹ́ má. Ẹ̀dá kò ṣàánú mi o. Ẹ̀dá bá yẹ kó mú mi rọ. Ẹ̀dá bá yẹ kó mú mi rọ. Ó ní ìbọn lọ. Ìyá àgbà àní ọ̀dìdí. Pàṣíwáyé parí ìlànà ẹni tẹ́gùn lé kó máa rà. tó ń bá bá rẹ ìwọ kiri kan láti pàṣẹ ìdí ìdúró tó bá ní ọkàn máa kàn nípa ìmọ̀ràn ọdún rẹ wà ní ìwọ kiri kan láti pàṣẹ. mo ṣe gbogbo èsì ìṣẹ̀ṣẹ̀ mi fún mi gbogbo títí tẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ mi ní mo sì kẹ́ ẹ̀ má bínú kẹ́ ẹ̀ bá yí sí mi kẹ́ ẹ̀ lè dá mi sí ìmẹ̀sẹ̀ mi. o ò tí ì mọ̀ sí ọ̀rọ̀ wọ́n wá láyé ọ̀ wọ́n láyé ọ̀ ọláwọ̀n ní ìdílé yẹn rẹ̀ ṣé wọ́n rí ìdílé yẹn ìwọ kíní kan tàbí ìdí ìyàwó bẹ́ẹ̀ni ọmọ tó lè kiri tó fẹ́ fẹ́ ń kọ́ àbọ̀mọ̀ káyà ni ẹ̀dá ìkúta ni. lẹ́ni ẹ̀ sọ. o mọ ẹ̀mí ò sọ fún ọ láti ẹwà tó láti létí o mọ káyà ni. ẹ̀dá kọ́ mo fẹ́ lójú àbẹ̀yìn mo fóun tẹ́ ẹ jẹ́ àtòun tẹ́ ẹ máa jẹ́ àtòun tẹ́ ẹ máa dì mo fi bẹ̀yìn ẹ̀ dákun. báyìí tí mo ti mọ dákun ẹ̀yọ̀ǹda ní ẹgbẹ́ owó ti yáàdà tó ti ṣubú tó kú ẹ̀dákun ẹ̀jẹ̀ yọ̀ǹda mi. wọ́n ti wá ní sẹ́kù fún mi wípé nǹkan kan ò ní pè mí àti rẹ̀ pọ̀ mọ́ ẹ̀yọ̀ǹda mi ẹ̀jẹ̀ yòówù yáàdà jẹ́ wo mi tó ń gbé wọn sọ sí ẹ̀dákun. mo gbé lò wá ẹ̀bẹ̀ nítorí tí bá ní ọ̀tún ọlẹ̀ ọ̀tún máa lọ́mọ ìṣòro àwọn èèyàn níjọ ìkọlẹ̀ níbi tó ń wọlé sí i wo tó bá ti di lóòrọ̀ ẹ má jẹ̀bi òkú àwọn ẹgbẹ́ ẹ̀kọ́ kólòbó kan ẹgbẹ́ wa ẹ má fún gbogbo rẹ o ẹ fún díẹ̀ lọ́wọ́ tó bá ti di lọ́sùn kẹ́ ẹ tó fún díẹ̀ débi tó kò ní tètè kù yóò mọ rẹ díẹ̀ tí ẹni ó fi bọ́ lára rẹ̀ ó ní kan burúkú ṣàtìjà. bàbá mi dá ẹ má bẹ̀rẹ̀ dá. tá bàbá rẹ. ẹ dákun ẹ tí mo ti fojú mo wà ìtàlù. àná bẹ́ńsán kò jẹ́ nǹkan fún ọ ó ní kúrò bọ́ ẹ̀kan fún ọ ní kí n fún ọ ọ̀hún máa di ààbọ̀ ìlú tí máa jàbọ̀ ojú ẹ̀ táì tó ti máa jẹ́ ìwọ kí ni burúkú àsìkò gbà pé tó lòun àsìkò gbà dé. èsì nípò tí mo wà ẹ̀ sì ṣàánú mi nítorí eré dúró. ìyá wa ẹ̀pẹ́ ṣe é mọ́ gbọ́ tí mo dá àpò ìmú jáde
ẹ̀pẹ́. mo bínú gbọ́dọ̀ jẹ́ kí ìyá mi sùn kí tó lè wá. ẹ gbọ́ jẹ́ wá gbọ́ tójú bá yẹjú. kò wọ́n yẹ o. òun ò lè yẹ. òun ò lè yẹ. ọ̀dà mo yẹ lọ. ẹ ṣeun tó ti sí ẹ̀mí dáhùn ẹ̀mí mo ṣe. Gbadé tètè wọn mọ ọ lọ kíkì mi nìkan lọ dá kojú gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìlú wa yìí kíkì mi nìkan dá kojú gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìlú torí tí mo bá ní kí n mọ tèmi èlò owó mọ tapasẹ̀ rẹ káàkiri nínú òòlù. Gbadé mi máa ń gbé dáadáa ó fi yé mi wípé kẹ́mi níṣó ó máa bá mi. Ohun tó fẹ́ ṣe fún mi yóò dá o ẹ̀yin obìnrin ẹ dé o tó bá yàtọ̀ ẹ bá ní gùn yín máa jó tó bá tún yàtọ̀ ẹ bá ní kò jó mọ́ kò bá sí nǹkan tí yóò máa fi ọ̀sẹ̀ sórí tí tó sọ yẹn èmi ò gbà gbéra ń sìn kájọ máa níṣó. ohun tó mo bá fẹ́ sọ. Gbadé sálọ fún ọ kó yí ẹ ó léwu fún ẹ láti dúró sínú ìlú àyè Gbadé tiẹ̀ náà mọ̀ sí i. Gbadé ojú mi. Mo sì lérí fún ọ wípé mi ò ní gbọ́ ọkùnrin kankan láàyè ní ọkọ àyà mi. bí n bá dúró dáadáa ó fi ń yé mi wípé kí n níṣó òun máa bá mi dákun báwo ló ṣe fẹ́ mọ mi tí mo fẹ́ wà gangan ayé obìnrin ẹ̀ sì bẹ̀rù ọlọ́run. Elédùà dákun kí ẹ ṣe é ní kankan. Elédùà mi bá ṣe ó sì dáríjì mi. Elédùà ó wò mí sùsùsù ó dá mi àbókẹ́. Elédùà mi ò máa bínú sí i. Bẹ́ẹ̀ ni mi ò sì bọ́ ọjà. Torí mo mọ̀ pé àgbà tó bá ń wọ̀ ló máa ń fi ní dá. Elédùà obìnrin kan ṣoṣo tó tún nífẹ̀ẹ́ mi láyé mi. Elédùà ó mà ní ìníṣó òun á máa bá mi ó ti fẹ́ jáwọ́ náà ọ̀rọ̀ ayé mi nìyẹn. Ìjáwọ́ Gbadé ó léwu fún wa. Aya mi. Èmi máa sálọ báyìí. Máa lọ farapamọ́ sí ìlú Ìtẹ̀dó. Wá fún ẹ ní ọjọ́ méje. Bí n bá fojú kún ẹ. Bí n bá fojú kún ọ. Mo para mi dànù ni. Mo para rẹ̀. Mo para mi dànù ni. Mo sì yẹn. Aya mi dákun. Má fojú mi sọ́nà. Ẹ̀mí mi dọ̀wọ́ ẹ̀. Ó dá. Ó búrò mi. Bí bá dúró ẹ̀wọ̀n para mi ni. Ó ṣe rárá yé ló rárá o. Bàtí wáyé parí láàrí o. Oúnjẹ kan níyẹ kádàrá o. Ẹni bẹ́ẹ̀gì lójú o. Igi arúwé. Asunkún Gbadé. Ibi orí máa dé o, ẹni ṣàbáyé o. Tábà ń sunkún, ẹ̀ka máa ríran. Ẹ bá mi wọ́n, ṣé wọ́n rán wọn sí mi? Àkọ́rí kọjá o. Ohun ẹ̀rí ẹ̀dá o. Ẹ bá jẹ́jà ẹ̀ òjò ọlọ́run lọ. Ohun ẹ̀rí ẹ̀dá o. Ọlọ́run ló mọ̀ ọ́la o. Ohun tẹ́rí kẹ̀dá o. Àtẹ̀wọ́ lábàálà o. Ohun ẹ̀rí ẹ̀dá o. Àsunkún Gbadé o. Ohun tẹ́rí kẹ̀dá o. Ibi orí máa dé o. Ohun ẹ̀rí ẹ̀dá o.
ẹ̀dá ohun tẹ́rí kẹ̀dá o. gbàgbé àdúgbò gbogbo ètò ìtì ẹ̀rọ kó rẹ̀ sí nǹkan. Robert! Iná mọ̀! Iná mọ̀! Ẹ̀dí pọ́sẹ̀! Ẹ̀mí dúró! Ẹ̀pẹ́! Àkùpà ẹ̀! Ilẹ̀ mọ́ bá ọ. Àtùkù gbàgbé orí rẹ̀ máa burú o. Ilẹ̀ burú lè. Ó bàjọ́ dáadáa o. Ẹ̀yọ̀ dàbí. Èyí ti bọ̀ bú ọ lórí ká. Wọ́n kí kó wọlé. Oúnjẹ kan níyà kádàrá o. Ìfẹ́ sí ìyá mi ní sí ọ, wọ́n fi ní o má ti ràn. Ó sì má ṣe ìwé kábí tó rí òkè ta ọ. Tó bá ṣe ìwé kábí tó rí òkè ta ìyẹn ní fún oúnjẹ iwájú ẹ̀. A fi kúndà wípé o fẹ́ fẹ́ yìí. Tí o bá fẹ́, wàá jìyà. Ọmọ tó bá bí fún gbọ́n ó jìyà o. Ṣé o dáadáa o? Ó ti àrùn ronú káàkiri inú ilé. Ìyá mi sì ní ìfẹ́ rẹ̀ fún mi má ṣe nǹkan tó fẹ́ ṣe yìí o. Kí ló dé tó ìtọ́jú kọ́ mọ́ ronú mọ́? Ìbá ronú tó kó tún rọra. Kí ló dé tó ń bá mi pàrọwà fún? Kí ló dé tó ní ká mọ̀ sunkún? Ọ̀ní ọmọ ronú. Yóò rọra wò kódà kó ọmọ ronú mọ́ kó o rọra. Kó ọmọ sun ẹkún mọ́ kó o sun ẹ̀jẹ̀. Ó dìgbà tó o bá gba tèmi tó o ṣe tí mo ní kó o ṣe lóòótọ́ nísìnyí. Ìwọ èmi mọ̀ pọ̀ ọmọ lẹ́lẹ̀ ní ọ. Ọmọ lẹ́lẹ̀ bá bá tẹni fún yóò yí bọ̀ torí kò mọ́ la. Wọ́n ní ká sọlẹ̀kẹ̀ mé oró lọ́rùn kó yé sáré ká gbó. Ọmọ ẹranko ọmọ sọ́kọ̀ mara àfìgbà tó gbọ́sọ̀ lùgbẹ́ ìwọ láyé tiẹ̀. Èmi ń wá bí tí ó ti dá fún ọ tó ti jókòó tó ọ̀nà ṣẹ̀tọ́kàn rẹ̀ ọ̀balẹ̀ onínú iṣẹ́ àtìyà náà ló wù ọ́. Pẹ̀kẹ̀tẹ́lẹ̀ náà mọ̀ pé wọ́n ń gbọ́ ọmọ ọ̀sẹ̀ lọ́wọ́ ọ̀sẹ̀ orí tí ọba ara gbọ̀nbọ́n fún lóṣù ká gbá yóò jùnú ni ìwọ láyé tiẹ̀. Sẹ́mi ni mo bí ọṣá ọwọ́ wọ̀nyàn gidi tó fẹ́fẹ́ láàrin ìlú òòrí àfàsókún gbadé ọmọ ẹ̀ ń kẹ́hùn orí ẹ̀ ti burú pẹ̀lú àtúnṣeun. Ṣé kò ní kéde nìwọ wá ń tẹ̀lé àwọn èèyàn gidi tó nífẹ̀ẹ́ tó lè kánná wọ́n fẹ́ fi ọ onírọ́ sórí ìyá lórí tó gbé wáyé ni sórí ìtì ẹ̀yìn ṣe nǹkan tó dáa ni ọwọ́ àjọmọ lórí burúkú ọmọ tí ò ní ran ọmọ tẹ́nìkan òbí ọmọ tí ò jáde wá láti léere ọmọ òfò tí ó ṣòfò mi ọba wà ó ti da mo bá yọ tó jẹ́ pé kì í ṣèmi ni mo kọ́kọ́ rí olórí burúkú tó jáwọn ẹ̀sọ́ ni wọ́n rí torí kí ẹ̀yìn rẹ̀ ní kí wọ́n mọ̀ fi wọ káàkiri gbogbo ìlú ni wọ́n fi wọ títí tẹ̀mí ó fi bọ́ lára rẹ̀ mo gbọ́ pé lórí burúkú rẹ̀ ti sápò ní túbú bẹ́ẹ̀ bá mọ ibi tá ẹ̀ ti jọ pàdé sọ fún eégún rẹ̀ gbọ́dọ̀ sẹ́nu ìlú yìí mọ́ tí mo bá kófìrí rẹ̀ nínú ìlú yìí yóò kábàámọ̀ ọjọ́ tó wálé ayé bẹ́ẹ̀ ni mo sọ fún ọ wá gbọ́ o kí n sọ fún ọ o sórí níjọ́ tí mo
mo bá tó rí ọ pẹ̀lú rẹ̀ tí mo bá kófìrí tàbí mo ṣe èsì gbọ́ pé wọ́n àti ẹ̀gan ẹ̀ ríra lásán ọ gbàgbé pé mi ni mo bí ọ ní tí wọ́n ṣe fún ọ rí látijọ́ tó ti délé ayé ní sí ọ̀pọ̀ ọlọ́dún. ọmọ yóò tún máa ń gbọ́dọ̀ jẹ́ kíyà mi bínú ó ti jẹ́ kíyà mi bínú jẹ́ gbèsè máa ń bínú sí ẹ ó sọ kíyà mi nífẹ̀ẹ́ rẹ pọ̀ ó tó ń bá wọlé jáwé ìwọlé níbo ọjà ìdájà wọlé ìwọlé ìdájà wọlé òjé ìwọlé kẹrin ìwọlé kò sàánú mi ní ìbọn tó lè ṣe. jẹ́ kára rẹ̀ ó balẹ̀. ìdí ọmọ ajá kò kí n wo sí i. Màmá sàánú mi o. Kábíyèsí o. Owó lè forí adé owó kí ẹ. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ dákun pé màá ti ń gbé síra wọn. Èmi ò máa ń ṣe kábíyèsí, Àsùnkúnbadé lorúkọ mi, Àsùnkúnbadé lorúkọ mi, èmi ò ṣe kábíyèsí. Adé ti ṣèyàn mú ní. Kábíyèsí, àwọn alálẹ̀ ni wọ́n mú yín o. Bẹ́ẹ̀ ni, ní táwọn alálẹ̀ fẹ́, òun la tẹ̀lé. Kábíyèsí bíi ti bò ó, kò jẹ́ ní ẹ ti ń gbé gbogbo kìíní síra wọn, ẹ ti ń gbé síra wọn. Kábíyèsí yóò tó yé yín. Ó ẹ̀tọ́. Bàbá o. Ẹ mú kábíyèsí wọ̀yẹ̀wù lọ. Ẹ lọ lè fi wọ́n lóge. Ẹ máa mú wọn lọ. Kábíyèsí. Kábíyèsí kúyà. Àsùnkúnbadé, ẹ̀yin ló kàn. Ẹ tẹ̀lé sọ. Kábíyèsí o. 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 Kábíyèsí ẹ má fún wa ní wọ́n jẹ. Kábíyèsí o. Kábíyèsí. Orí àgbégbé yóò bá tètè là tó lọ lọ́nà má bàa tẹ̀wọ́n ṣe máa torí mi sọ́rọ́. Bàbá ọ̀tún ó mórí ẹ̀ rí o. Aláìsàn lọmọkùnrin yìí o, ẹni ò ṣàṣírí pàápàá. Ìyálóde nígbà tá a fọ̀jú inú wọ́n dá lógúnlógún wọ́n dá lọ́gbọ̀gbọ̀ kó ló ń ṣe dáfá báyìí òun ló mú ó tún dá òun ló mú ó mú tó bá rí mi lójú àbílẹ̀ lẹ́yìn ilẹ̀ tó fọ òun pé òun lòún fẹ́ẹ́ kí láwàá ṣe. Bẹ́ẹ̀ ni ẹni orí sàdá ni òun gangan òun lọ́kọ̀ àwa tó kàn. Olókàn èyí sọ ìfàlùsọ. Lóòótọ́ ẹni òòṣà ni kì í kú ṣe pé bá a ti bí mi bí ìbá ṣe àwọn atúnidá tí wọ́n tún dá. Kódà gan-an bàbá olóyè èmi gangan ni mo wà nídìí ẹ̀ tí mo sọ ọ́ dàbí wọn. Jàgbàjàgbà o. Àtìgbà tí Ifá ti sọ pé òun ni ó jọba ni ó wà lórí àpèrè bàbá rẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ àṣàsí kó má bàa débẹ̀. Èmi ò mọ̀ wípé orí tí ó jọba àfi kó dádé. Ó mà sí o. Mà sí o. Àìláròjinlẹ̀ mi ni. Ìbá ṣe pé mo láròjinlẹ̀ pé tọmọ ìyáálé mi ọmọ orogún mi bá jọba ọmọ mi náà ló jọba. Àbámọ̀ tí gbẹ̀yìn ọ̀rọ̀.
Mà ṣe o. Mà ṣe o. Ìyàwó ilé tó torí ọmọ orogún. tó ju orógùn nù tó ti gbàgbé pé òun sì máa fi orógùn roka. Tí òbí bá jẹ́ èso bàrà eyín ọ̀kan ọmọ ó máa béèrè. Ṣèbí ọmọdé ọ̀hún náà wà rè tí wọ́n ò fẹ́ kó jọba. Òun ní òòṣà òkè ló wá padà ló dá padà wá sí ìlú bàbá rẹ̀ kó wá jọba lé wa lórí. Ó máa dà ẹni aburú ni ẹ̀ ó yẹ kó bẹ́ẹ̀ lórí ni. Adífálà ó tábìlà ni. Olóyè ọ̀tún ẹ fi yín lẹ̀ ní ìsìn àsìkò ikọ́ láàmú abẹ́ nìkan wí ẹ wò èèyàn ẹja fakí lọ́ọ́lẹ̀ ká padà wàá bá a túbọ̀. Ilé olórí bó wá ni ṣé nǹkan tí ń ṣe kábíyèsí wa yìí tó látọ̀ọ́sí. Bàbá olóyè láti ṣe. Tú ọ lónìí o, gbogbo àrùn karùn tí ń bẹ lára rẹ èyí tó sọ ọ́ dàbí irun. Gbadé, ibikíbi tó nǹkan wà báyìí mo tú ọ lẹ̀ o. Kábíyèsí Aṣòfin Gbadé olú ti ìlú Àjẹgùn. Kábíyèsí gbogbo ètùtù tí ẹ̀ka ṣe pátápátá la ti ṣe ó sì ti tù ó ti bà àṣẹ ti ń bẹ lọ́wọ́ yín báyìí ẹ bẹ̀rẹ̀ sí máa pàṣẹ ọba lọ bẹ́ẹ̀ ni kábíyèsí. Kábíyèsí ẹ̀gbọ́n ẹ̀tọ́ àṣẹ ìwọ̀n afẹ̀lẹ̀ mú kì í bàjẹ́ ohun abáfagbára mú ilé koko lọ́wọ́ ẹni láti bí 30 ọdún sẹ́yìn tí bàbá tó bí lọ́mọ ti wàjà. Kábíyèsí ọba kan ò jẹ látàárọ̀ kò dalẹ̀ rí. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn tó wá lẹ́nu lọ́rọ̀ láwùjọ ń gbàyè láàrin àfọbàjẹ́. Èké ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n, wọn ò fàyè ilẹ̀ fẹ́lẹ́dùà kó yàn fún wa. Elédùà wá dárú àwa yìí sí apadà lẹ́nu lọ́rọ̀ láwùjọ àwa fàyè ilẹ̀ fẹ́lẹ́dùà tó wọn alálẹ̀ kó yàn. Bàbá òní ló dijọ́ kẹta tẹ Gbadé. Tírú òṣìṣẹ́ lẹ rí. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bàbá ẹ̀mí yóò gùn fún wa. Àṣẹ. Àsìkò tí mẹ́ẹ̀tùbà ó mẹ́ẹ̀tùṣẹ́. Ẹ ń bá pé kẹ́ ẹ kú àkú. Ẹ̀mẹ́ẹ̀tọ́ ẹ̀mẹ́ẹ̀fọwọ́ pawọ́ ẹ̀mẹ́ẹ̀fẹ̀rẹ̀kì jọ. Ẹ bá pé kẹ́ ẹ kú. Ẹ̀mẹ́ẹ̀jẹ̀ kárẹ́ ẹni. Àṣẹ o. Bàbá. Ẹ̀bùn abẹ́rẹ́ yẹn bàbá. èyí ni ọ̀tún ní òsì. Kábíyèsí. Ẹ ṣe gidi gan. Ẹ kú àdúró tì í. Tẹ́ ẹ bá mọ ibi tí mo ti ń bá. Kí n tó bá. Kábíyèsí àgbọ̀dọ̀. Ewọ̀. Akọbí o gbọ́dọ̀ sójú. Akọbí o gbọ́dọ̀ sójú. Ọba kìí sókò. Kí n tó bá débi tí mo bá dé. Ojú mi rí mẹ́wàá. Ọmọ ènìyàn fẹ́ fi mí ṣẹ̀sín. Elédùà wa ṣe tán. Owó mi ṣùṣùṣù.
bọ́ aṣọ òṣì kúrò ní ara mi ó bọ́ aṣọ ìyà kúrò ní ara mi ó wá sọ mí di ẹni àjítọ́lọ́wọ́ ìrìn àsokún gbàgbé àwọn kan sì máa pè ní wọ́n lè mọ ọmọ lẹ́nu àwọn kan á máa pè ní wọ́n nábì àwọn kan á ti máa ní kò sí kankan tó fẹ́ ti ara rẹ̀ jáde bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lù àwa sí kẹ́mi ní ìtura ìjọba nìkan ìlú Agẹgẹ ni mo ti jọba ìlú tó ń ṣe ọba fún gbogbo ìlú ìgbèríko pátá. bẹ́ẹ̀ ni. ẹ bá mi kéré dùn àìpọ̀ ṣe. ètò wọn náà Olódùmarè ó ṣe o. àsìkò tèmi àti gbogbo wa ní àṣẹ. a máa rí bá ti ṣe. a máa rọ́nà dìgbà. àṣẹ wà. ẹni tó bá lóyún á bí wẹ́rẹ́. àṣẹ. ẹni tó ń wá ọmọ á bí. àṣẹ wà gbèdéke. a ní dààmú. àṣẹ. oṣù ní jẹ́ tiwa. àṣẹ. mo kì í ní òtún ló sì ṣe. ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ jẹ́ kí ẹ ṣe fún mi. ìtòrò yín ṣe o bẹ́ẹ̀ ni mi sì fojú di yín. ẹ fi èrè rán wa. ọba ní ibikíbi lẹ́yìn ìran wa ẹ̀bà lórí gbogbo. ọba bá lórí ohun gbogbo kí lẹ fẹ́ ká ṣe fún yín à á ṣe fún yín inú yín á dùn. ẹ̀yin dà àṣẹ. àwọn èèyàn mẹ́ta kan wà tí wọ́n fẹ́ fojú owó yẹmí ẹni olóòpó mẹ́ta ó dèjì àti ẹwà tọ́lá. kábíyèsí mẹ́ta péré. ṣé rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ dákun mo fẹ́rẹ́ dùn àbẹ̀ ibikíbi tó bá wà bí ẹ bá débẹ̀ ẹ bá mi gbé wọn wá àìfàìgbé wọn wá pàápàá jùlọ ẹwà tọ́lá ó ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀mí mi ó ní nǹkan kan ṣe pẹ̀lú ayé mi ó mú ìdùnnú mi dání okùn ẹ̀mí mi mo fẹ́ yé sọ pọ́wọ́ rẹ̀ ló wà. kábíyèsí ìlú wo wá ni. ìlú alágbàgbà ni. ìlú alágbàgbà. kábíyèsí lóòótọ́ ó jìnnà o àmọ́ ọba rán mi níṣẹ́ odò ọba kú á jẹ kódà kan pé 13. afẹ́fẹ́ láàyè o. ìyẹn fẹ́ kọ́ba àwọn tẹ̀lé wa torí pé ọba ńlá ni yín. ọba ńlá ni yín wọ́n tẹ̀lé wa nígbà tó ní pẹ́pẹ́. àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni pé ẹ̀dá kù. obìnrin láàyè o abẹ́ òní bó ṣe yí o. oyi birikiti oyi birikiti oyi birikiti oyi koto bẹ́ẹ̀ ní takoto. ibi tó yí sọ́dọ̀ rẹ̀ ló mọ̀ ibi tó kọ sí mi ò mọ̀ obìnrin láàyè o. ibi orí máa dé. ẹni ṣàlàyé. ibi ẹsẹ̀ ń gbé dáre. ẹ̀dá ò lè sọ. ohun orí kọ fún mi mímọ́ mímọ́ àsùnkún gbàdé. Mami kan máa ṣojo ibi orí máa dé ẹni ṣàlàyé. Àsùnkún gbàdé. Mami kan máa ṣojo ibi orí máa dé o
àsunkúngbàdé. Pàṣíwáyé parí lárí o. Ẹni tẹ́gùn lé kó máa rọra. Bó ṣe ń rárá yé ló ń rárá o. Pàṣíwáyé parí lárí o. Oúnjẹ kan oníyẹ kádàrá o. Ẹni bẹ́ẹ̀gì lójú o. Igi arúwé àsunkúngbàdé. Ṣé pẹ̀lẹ́ sí mẹ́jọ? Ibi orí máa dé o, ẹni ṣáà dé o. Tá bá ń sunkún ẹ̀dá máa ríran. Ẹ bá mi wọ́n ṣé wọ́n rán wọn sí mi. Àkọ́rí kò dá o, ohun ẹ̀rí ẹ̀dá o. Ẹ bá jẹ́dá ẹ̀ òjò ọlọ́run lọ. Ohun ẹ̀rí ẹ̀dá o. Ọlọ́run ló mọ̀ ọ́la o. Ohun tẹ́rí kẹ̀dá o. Àtẹ̀wọ́ lábàálà o. Ohun ẹ̀rí ẹ̀dá o. Àsunkúngbàdé o. Ohun tẹ́rí kẹ̀dá o. Ibi orí máa dé o. Ohun ẹ̀rí ẹ̀dá o. Ohun ẹ̀rí ẹ̀dá o. Ohun tẹ́rí kẹ̀dá